Ọ̀gá kí ló ṣẹlẹ̀? Ọ̀gá. Adúbíàrẹ̀. Ọ̀gá. Lọ sẹ́yìn boot. Bẹ́ẹ̀ sà. Sẹ́yìn lọ mú pure water wá fún mi. Pure water. Okay sir. Down. Yes, kẹ́lẹ̀ Lémi àgbà ifá. Oh, yeah. Àgbà. Yes, kẹ́lẹ̀ Lémi àgbà ifá. Àgbà. Lémi àgbà ifá. Àgbà. Lémi àgbà ifá. Adúbíàrẹ̀. Ọ̀gá bí ọ̀tá lélẹ̀. No. Ọlọ́mọdé kọ́ mọ̀ yín gan pa mí báyìí torí Ọlọ́run. Adúbíàrẹ̀. Ọ̀gá bá ti fi ọ̀tá méjì lélẹ̀. Méjì ló wà nínú. Adúbíàrẹ̀. You think say they wise? Adúbíàrẹ̀. Pure water ni. Pure water ni. Méjì ló wà nínú ẹgbẹ́ ọ̀tá méjì. Pure water ni. Pure water ni. Ìka mélòó ni? Ọ̀gá márùn-ún ni. Bọ́bí. Ọ̀gá pure water méjì ló wà nínú méjì. Ọ̀yá dìde. Stand up. Adúbíàrẹ̀. Bravo. Ele ó dàbí gomot. Gomot yele. Sorry o. Adúbíàrẹ̀. Wo dáadáa. Lájú yẹn. Ṣé gomot yele? Ó dàbí gomot. May God not allow them to Adúbíàrẹ̀ wo dáadáa. Ọ̀sán la wà. Pẹ́sì lélẹ̀. Oh, okay. Kí ni yẹn? Ṣé mọ́tì ni yẹn? Mọ́tì ló wà mẹ́. Ilé òjò mọ́tì o. Kí ló jọ? Ó dàbí rẹ́gà. No be juju be that. Lémi àgbà ifá. Àgbà.